ṣọdún o mo bọ́ lọ́dún ṣọdún o ọba àṣà ló ń ṣọjọ́ ìbí mo bọ́ lọ́dún ṣọdún. mo fẹ́ bọ́ lọ́jọ́ ìbí dòde àríyá, mo fẹ́ bó lóríire yọ̀bá àgbégbá ọpẹ́, mo fẹ́ bá His Royal Majesty ọba Tèmi Adára Aríwàjoyè ọba àṣà àgbáyé, mo fẹ́ bá a dúpẹ́ oore wà láàyè. ọmọ lọ́jọ́ ìbí ijó yá o, bàbá Adéwùmí bàbá Àṣàkẹ́ Àdè èyí tó jẹ́ Ìyodò Àkókò land adé orí ìyálóde ẹgbẹ́ àgbáyé, bàbá Adéṣẹwà Àríkẹ́ Àdè èyí tó jẹ́ arúgbó Ṣàngó of Àkókò land ó yá wá jíjó sọ́ba mi òkè. ẹni ọjọ́ ìbí rẹ̀ bábáláyé irú wọn ní sọpẹ́ níwájú Elédùà. happy birthday to you bàbá, wàá pẹ́ lórí òkè èèpẹ̀, wàá gbó bí olúgbógbó tirigbó, wàá gbó bí olúgbògbó tirigbò, wàá gbó bí àwọn àgbà kan tán fọmọ wú sóńdè sọrùn lé ayé, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ ń tẹ̀nà. happy birthday to you bàbá His Royal Majesty ọba àṣà àgbáyé, wàá gbó láyé. ambassador Láwọ̀lú èyí tó jẹ́ ààrẹ Agbáṣàga ìpínlẹ̀ Ondo àti èmi Àrẹ̀mọ Láyéwọlá ló ń kí ẹ fún ọjọ́ ìbí òní. bàbá ọdọọdún ni láǹṣogún ọdún, ọdọọdún ni yèyé ń sọgbọ̀n, ọdọọdún la bí aya ń sàádọ́ta, ẹ̀mí rẹ̀ tó sọdún yìí lásọ̀pọ̀ ẹ̀ lókè èèpẹ̀. bàbá epo orógbó ní ń bàṣírí orógbó, epo obì ní ń bàṣírí obì, epo atare ní ń bàṣírí atare. kábíyèsí àṣírí rẹ̀ ò ní tú kó tó bò. ilé ọba àṣà ọmọ olókè àpẹ́pẹ́, ọmọ arùlàdálẹ̀ ogun, ọmọ arúpẹ́pẹ́ gbẹ̀yìn ọ̀la, ọmọ onígbòòrò àìmáwọ̀, àjòjì tó bá wọ̀ yóò dohun ẹbọra, ọmọ àfòwúrọ̀ kùtùkùtù dìgbò lẹ́kùn. happy birthday to you bàbá, wàá gbó bí olúgbógbó tirigbó, wàá pẹ́ láyé, wàá fọwọ́ parú, wàá fèrègì jobi. bàbá ṣìgìdí lójú kò lè ríran, ayé ò ní gbòde ọ̀sán lọ́wọ́ rẹ, ṣìgìdí lẹ́sẹ̀ kò lè fi rìn, ò ní rógun sírókì. long life and prosperity yo His Royal Majesty ọba Tèmi Adára Aríwàjoyè Fàṣàgbádé kìíní Àmọ̀tẹ́kùn kejì ẹ̀rùjẹ̀jẹ̀ of Àkókò land. gbogbo ládéládé ọ̀run àti ládéládé ayé wọn á mọ̀ lọ́dún tó ń bọ̀ lọ́lá Elédùmarè lọ́lá bàbá mi òkè. happy birthday to you bàbá, wàá gbó wàá pẹ́ láyé, Àrẹ̀mọ Láyéwọlá mo sẹ́ díẹ̀ kù síkùn. ọ̀gọ̀rọ̀ ènìyàn ló ní kí n kí ọ fún ọjọ́ ìbí tòní látòrí àyà rẹ èyí tí ṣolórí láàfin rẹ olórí Gbémisọ́lá Aríwàjoyè tó fi dórí olórí Iyùnadé Aríwàjoyè tí ṣolórí rẹ tó fi wá dórí olórí Ọláyẹmí Aríwàjoyè tó fi dórí ọmọ rẹ Àṣàkẹ́ Àdè èyí tó jẹ́ Ìyodò of Àkókò land tó fi wá dórí ọmọ rẹ Adéwùmí ọmọ Aríwàjoyè tó fi wá dórí ọmọ rẹ Adéṣẹwà èyí tó jẹ́ arúgbó Ṣàngó of Àkókò land. gbogbo wọn ló ní kí ọ, wọ́n ní bàbá long life and prosperity, ẹ fọwọ́ pawú ẹ fèrègì jobi. tọ́pọ̀ wá ń bi ilé rẹ̀ pé ta ní ń dárin ìfọ́mọ lọ́jọ́ ìbí gan-an. ẹ sọ fún ọ párẹ̀mọ Láyéwọlá ni ìwọ ni mí ọmọ olódò ọba ọmọ atẹnigbọrẹ.